wọn jáde. of this environment in Jesus' name. ní agbègbè lórúkọ Jésù. Father, we plead Olúwa bẹ̀bẹ̀ that you will meet our need this morning wípé ẹ bá ìní wa pàdé lówùúrọ̀ and yìí. give us life and spirit kí ẹ sì fún wa ní ìyè àti ẹ̀mí. and prepare us for heaven. kí ẹ sì pèsè wá sílẹ̀ fún ọ̀run. Thank you because you have answered. adúgbò torí pé ẹ ti gbọ́. In Jesus' name we pray. ní orúkọ Jésù ní a gba àdúrà. Let us open our Bible to the book of 1 John. ẹ já sí Bíbélì wá sí ìwé kìíní Jòhánù. Not gospel according to John, but 1 John. kì í ṣe ìrere ti Jòhánù àní Jòhánù kìíní tá à ń pè ní Jòhánù wẹ́wẹ́. We are looking at 3 verses there. a ó kíyèsí ẹsẹ̀ mẹ́ta níbẹ̀. Verse 15, verse 16, and verse 17. a wo ẹsẹ̀ ìkàndógún ìkẹrìndínlógún àti kẹtàdínlógún. The title of the message is Love Not the World. àkòrí ìwàásù wa ti òwúrọ̀ yìí òun náà ni má ṣe fẹ́ràn ayé. We read from here. a ó kà láti bí. Love not the world, neither the things that are in the world. If any man love the world, the love of the Father is not in him. ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé ìfẹ́ tí baba kò sí nínú rẹ̀. This is a statement made by John the Beloved ọ̀rọ̀ tó ti ẹnu Jòhánù olùfẹ́ jáde lélẹ́yìí. as a counsel to believers. gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún àwọn onígbàgbọ́. As it was made in those days, bí a ṣe sọ ní ọjọ́ wọn ni. very many years ago now, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn báyìí. when civilization had not reached the level we are. nígbà tí ọ̀làjú ò tí ì dé ìpele tí a dé yìí. You remember that this statement is made several months and years back. ẹ ò rántí wípé ọ̀rọ̀ tí a sọ jáde yìí a ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. And before things begin to be as it is, kí ohun gbogbo bẹ̀rẹ̀ sí rí bí ó ṣe rí yìí. the Holy Spirit had understood what the world will become ẹ̀mí mọ́ ti mọ ohun tí ayé yìí yóò dà. and give this counsel. ó sì wá fún wa ní ìmọ̀ràn yìí. Now from this place we would know láti ibí yìí a ó mọ̀. that the whole thing are two. We have two things. pé ohun méjì kan wà tí a ó mọ̀. There is the world. ayé There is Christianity. bẹ́ẹ̀ ni Christianity wà. So it means we have two systems that operate under the heart. ó wá túmọ̀ sí pé a ní ohun méjì kan tí wọ́n ń ṣiṣẹ́ ní ayé tí a wà The yìí. first one is Christianity. ohun àkọ́kọ́ náà ni ti kìrìsìtẹ́nì. The second one is the world. èkejì náà ni ti ayé yìí. So we can divide the whole things under the heart is into two things, the world and the faith. a lè wá pín ohun méjì tí ń bẹ ní ayé yìí sí ipa méjì. àkọ́kọ́ ni ayé yìí èkejì ni ìgbàgbọ́. So we are talking of people that live in the world and people that live in the Christendom. a ń sọ nípa àwọn tí ń gbénú ayé yìí àti àwọn náà tí í ṣe ti ìhà ti kìrìsìtẹ́nì. Who are those that live in the world? àwọn ogan ní gbénú ayé yìí. They are those people that have not Jesus in their life. àwọn bẹ́ẹ̀ ni àwọn tí ò ní Jésù nínú ayé wọn. They are people who are not born again, àwọn bẹ́ẹ̀ ni àwọn tí ò dàtúnmí. who have not got their heart regenerated. àwọn tí ò tí ì rí ìyípadà ọ̀tun nínú ayé wọn. No, there are some people that live under the heart bẹ́ẹ̀ ni àwọn tí ń gbénú ayé yìí. and they are not Christians. tí wọn ò sì jẹ́ kìrìsìtẹ́nì. The reason is this: ìdí ni wípé their eyes are yet to be opened. ojú wọn ò tí ì là. So they have not seen Jesus wọn ò Christ. tí ì rí Jésù Kristi. Although they live in the bó world, tilẹ̀ jẹ́ pé wọ́n gbénú ayé yìí. they are blind. wọ́n jẹ́ afọ́jú ẹ̀mí. Their heart is rocky. ọkàn wọn ó ti dòkúta. So they don't have understanding of who Jesus is. òye ẹni tí Jésù ń ṣe kò yé wọn. So they are not born again. àwọn bẹ́ẹ̀ ò dàtúmí. They are not Christians. wọ́n ti ṣe kìrìsìtẹ́nì. They are the people who say they live in the world. àwọn bẹ́ẹ̀ ni à ń tọ́ka sí pé wọ́n ń gbénú ayé yìí. And they are in the world also. báwo kan náà sì wà ní ayé yìí. And they are the world. àwọn náà sì ní ayé. So when you say world, tá bá sọ pé ayé yìí. we are not talking of this planet. a ò sọ nípa ilẹ̀ tí ayé. We are talking of the people that live in the world. a ń sọ nípa àwọn olùgbé ayé yìí. And the method they use as they live in the world. àti ọ̀nà tàbí ohun tí wọ́n ń lò bó ṣe ń gbénu ayé yìí. And the system that they use to
to live in the world. àti ohun tí a lè pè ní àṣà tàbí ìṣe tí wọ́n fi ń gbénu ayé So yìí. the word does not refer to the field. ayé ọ̀rọ̀ náà ò tọ́ nípa àwọn koríko. It's not referring to plants. kò tọ́ nípa ohun ọ̀gbìn. It does not refer to animals. kò tọ́ka wa sí àwọn ẹranko. But it refers to people that live inside this world. ṣùgbọ́n ó tọ́ka wa sí àwọn náà tí wọ́n ń gbénu ayé yìí. And the method they use to live in the world. àti ọ̀nà tí wọ́n fi ń gbà láti gbénu ayé yìí. Their way of life. ìgbé ayé wọn. That is what we say when you say the world. ohun kan tí a ń sọ gan nìyẹn nígbà tí a bá sọ nípa ayé. Then when you talk of Jesus Christ bá a sọ nípa Jésù Kristi. and those that believe in him, àti àwọn tí ó gbà á gbọ́. they are in different separate community. àwọn wọ̀nyí wà ní agbègbè tí ó dá yàtọ̀. Although we have all of us together here, bó tilẹ̀ jẹ́ pé gbogbo lápapọ̀ la wà níbí. but we are separate. ṣùgbọ́n a yàtọ̀ síra. We are in a very different environment entirely. a sì wà ní agbègbè tó yàtọ̀ síra pátápátá. In those ní days, ọjọ́ wọn ni. when you look at the way God made all things, nígbà tó bá kíyèsí ọ̀nà tí Ọlọ́run gbé ṣẹ̀dá ohun gbogbo. God created the people for himself. Ọlọ́run dá àwọn ènìyàn fún ara rẹ̀. He called them Israel. ó sì pè wọ́n ní Ísírẹ́lì. Then all other people, gbogbo àwọn ènìyàn yòókù. they are not Israelites. àwọn bẹ́ẹ̀ ìsìn ara Ísírẹ́lì. They are just people, wọ́n kàn jẹ́ ènìyàn sá. human beings that God made. àwọn ènìyàn tí Ọlọ́run kàn dá. So now we have the systems of the people of Israel, a ní àṣà àti ìṣe ti àwọn ọmọ Ísírẹ́lì. which differ entirely from the systems of people who are not Israel. eléyìí tó yàtọ̀ pátápátá sí ìṣe ti àwọn ènìyàn tí kì í ṣe Ísírẹ́lì. Now, báyìí as the Bible says here, gẹ́gẹ́ bí Bíbélì sọ níbí. let's go back to that scripture very well, ẹ já padà sínú ẹsẹ̀ Bíbélì yẹn dáradára. so that we can really understand the purpose for this message. kí òye èrèdí ìwàásù ibà lè yé wa dáradára. The book of 1 John chapter 2, ìwé kìíní Jòhánù orí kejì verse 15. ẹsẹ̀ kàndógún. The Bible says, ìwé mọ́ sọ wípé love not the world. ó ní ẹ má ṣe fẹ́ràn ayé. So which means there is that system which is separate entirely from our own. eléyìí tó túmọ̀ sí pé ìṣe kan wà àṣà kan wà eléyìí tó dá yàtọ̀ pọ́nbélé sí tiwa. So it operates entirely different from our own. àní ìṣesí wọn ó yàtọ̀ pátápátá sí tiwa. Their way of life, ìgbé ayé wọn their dressing, bó ṣe ń wọṣọ their eating, bó ṣe ń their jẹun building, bó ṣe ń kọ́lé their ceremony, bó ṣe ń ṣàyẹyẹ. they all differ from the one we know, gbogbo wọn yàtọ̀ sí eléyìí tí àwa mọ̀. which ought to be the culture of a believer. eléyìí tó yẹ kó jẹ́ àṣà àwọn onígbàgbọ́. So it means there are two cultures ó now. wá túmọ̀ sí pé àṣà méjì ló wà We báyìí. have the believer culture. a ní àṣà àwọn onígbàgbọ́. We have the cultures of people who are not a believers. sì ní àṣà àwọn tí kìí ṣe onígbàgbọ́. So the Bible now is our culture. bíbélì wáyé ní àṣà tiwa. And then those things that are not in the Bible, àwọn kan wọn ní tí ò sínú bẹ́ẹ̀lì. they are the cultures of the people that live in the world. eléyìí gan ni àṣà àwọn tí ń gbénu ayé. So which means when you say culture, nígbà tá a bá sọ nípa àṣà. it's talking about the way things usually get done. ó túmọ̀ ó sì ń sọ nípa bí wọ́n ṣe ń gbé tí wọ́n sì ń ṣe nǹkan. No, there is a way everybody does it. ọ̀nà kan wà tí olúkúlùkù gbé ṣe nǹkan tó ń ṣe. Start from dressing, for example. ká bẹ̀rẹ̀ láti pàṣẹ ìmúra fún. Dressing is a culture. ìmúra àṣà ni. The way you dress now, bó o ṣe múra báyìí. that is the culture of Yoruba land. eléyìí gan ni àṣà ti Yorùbá. If you go to the Bendel, tó bá lọ sí ọ̀dọ̀ àwọn bẹ́ndẹ̀. you will see there's a difference between the way you dress and the way they dress. wàá rí ìyàtọ̀ pọ́nbẹ́lẹ́ láàrin bí wọ́n ṣe múra àti bí àwọn ṣe múra. That's their own culture. àṣà tí wọ́n nìyẹn. If you go to Igbo land, tó bá lọ sílẹ̀ Ìgbò. you will see different things there. wàá tún lóun gbogbo tó tún já dá yàtọ̀ Their bẹ́ẹ̀. culture in dressing different from the one you have. àṣà ìmúra wọn ó dá yàtọ̀ síbi tí tìrẹ ṣe rí. You will see that they are men. wàá rí mọ̀ pé wàá rí àwọn ọkùnrin wọn. They will put on wrapper àwọn ará ìlú. and put on another thing on the top. táàsì wàá wọ ohun kan mìíràn lé lórí. If you go to Hausa land, tẹ́ bá lọ sílẹ̀ Haúsá. you see another thing entirely. ẹ ó tún rí ohun mìíràn tó dá yàtọ̀. Their culture in dressing different from us. ìmúra wọn gẹ́gẹ́ bí àṣà wọn ó yàtọ̀ sí tiwa. Put on overall all the time. wọ́n wọ jàlámíà ní désàlẹ̀. All what Mala have ohun gbogbo tí máa la ní. is overall. òun náà ni If you àwọ̀tẹ́lẹ̀. see 1,000 of them, tẹ́ bá rí ẹgbẹgbẹ̀rún wọn. more than 900 put on overall. àní gbogbo wọn tó dédé ní ẹgbẹ̀rún wọn It wọ has jàlámíà. become their culture. eléyìí gan gẹ́gẹ́ ló dá lórí àṣà So wọn. when we are saying the world, tábà wọn sọ nípa ayé. we refer to their culture
culture, à ń sọ nípa àṣà wọn. the way they do their own thing. àní bí wọ́n ṣe gbèsè kan tí wọ́n And ṣe. the Bible don't have a culture entirely. bẹ́ẹ̀ kan náà níbẹ̀lì wa ní àṣà tirẹ̀ tó All our yàtọ̀. culture, gbogbo àwọn àṣà. which you expect to do and live on earth, àní bó ṣe yẹ ká gbé ká sì máa ṣe gbé àṣẹ They are in the Bible. wọ́n wà nínú bíbélì. and they are not the same with the culture of the world. eléyìí sì wá yàtọ̀ kò rí bákan náà pẹ̀lú àṣà àti ayé yìí. There's a problem here now. ìṣòro kan wà báyìí. The people of the world, àwọn ènìyàn ayé they don't like our culture. wọn ò fẹ́ àṣà wa. They don't want us at all. wọn ò ti fẹ́ wa rárá. Now the people that are Christian, bẹ́ẹ̀ lẹ́nu àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì. they now want to be and live by the cultures of those who are in the world. àwọn báyìí tí ń ṣe kìrìsìtẹ́nì àwa fẹ́ máa gbé ìgbé ayé wa ká sì máa wùwà àti àṣà tí wọ́n ṣe káwọn We náà did máa not ṣe. cherish our own culture. àwa ò gba àṣà tiwa gẹ́gẹ́ bí àṣà We tiwa. want to compare a ourselves fẹ́ fi ara wa wé. and do like the people of the world are doing. sì ṣe gẹ́gẹ́ bí àwọn tí èèyàn tó ń gbẹ́nu ayé ṣe ń ṣe. See it clearly there. ẹ wò ó náà tó. You will see the Bible isolated two things there. ẹ ó ṣàwárí pé ohun méjì ni ìwé mọ́tò yàtọ̀ nínú bíbélì. The Christendom àti kìrìsìtẹ́nì and the world. àti ayé. In the beginning, ní àtètèkọ́ṣe. when God made man, nígbà tí ọlọ́run ṣẹ̀dá ènìyàn. he governed the man ó ń ṣàkóso ọmọ in ènìyàn. a specific manner. àní ní ọ̀nà kan tó dá yàtọ̀. He appointed judges for them. ó sì yan àwọn onídàájọ́ fún wọn. Prophet ruled them. àwọn alásọtẹ́lẹ̀ ní darí wọn. Priest ruled them. àwọn àlùfáà ní darí So wọn. God used his own people to govern the people of God. ọlọ́run lo àwọn wọ̀nyí láti máa ṣe ìṣàkóso àwọn ènìyàn ọlọ́run. But at a point, ṣùgbọ́n ní ìpele gan. they called Samuel. wọ́n wá pe sámúẹ́lì. They told Samuel, wọ́n sọ fún sámúẹ́lì. we don't like the way we are governed. a ò fẹ́ bí ẹ ṣe ń darí wa. We prefer the way the world is governed. a fẹ́ bí àwọn aráyé ṣe ń darí ara wọn. We love the government of the world. a fẹ́rẹ̀ ìjọba àti ayé. Go and tell your God, lọ sọ fún ọlọ́run rẹ. we don't want judges anymore. a ò fẹ́ àwọn onídàájọ́ mọ́. We don't want spiritual people to lead us anymore. a ò fẹ́ kí àwọn ẹni ẹ̀mí máa darí wa mọ́. All we wanted now ohun tí a ń fẹ́ is báyìí. that give us a king ó ní pé wọ́n fún wa lọ́ba. as it is in the world. gẹ́gẹ́ bó ṣe rí nínú ayé. It means they were preferring the method and system the world uses to govern themselves. ó wá túmọ̀ sí pé wọ́n fẹ́ràn ìṣe àti ìdarí eléyìí tí àwọn ará ayé fún ara wọn. They didn't like the work God is doing, wọn ò fẹ́ eléyìí tí ọlọ́run ṣe. in which God appoint a leader directly from heaven nínú eléyìí tí ọlọ́run fúnra rẹ̀ á yan darí láti ọ̀run. and give them the leading tá sì fún wọn ní ìdarí ni. and rule them through heaven. tá sì ti ọ̀run darí wọn. They prefer the one wọ́n fẹ́ eléyìí. that is dynastic, eléyìí tó jẹ́ ti ayé. that is royal, tó jẹ́ ti and ọjọba. the people of the world does it then. gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ayé ṣe ń ṣe nígbà Those náà. are the issues the Bible is talking about here. òun náà tí ìwé máa ń sọ nípa rẹ̀ It lélẹ́yìí. means the world has a system, ó túmọ̀ sí pé ayé yìí ní ọ̀nà kan. blessing, nínú ìmúra in government, nínú ìjọba a ceremony. nínú títa sísọ And owó. there is a Bible now ṣùgbọ́n bí lọ́wọ́ báyìí. which gave us information eléyìí tó fún wa ní ohun tí àwọn ní about ṣe. how things ought to be done, ìyẹn bí àwọn ṣe gbúdọ̀ sí ohun how gbọ́dọ̀ we láti ṣe. ought to dress, àti bí àwọn náà ṣe lè múra. how we ought to eat, àti bí àwọn náà ṣe lè how jẹun. we ought to do ceremony. àti bí àwọn ṣe lè ṣe ayẹyẹ wa. So now you can partition them to two things now: báyìí báyìí wọ́n lè pín wọn sí ọ̀nà méjì báyìí. the world ayé and the Christianity. àti kìrìsìtẹ́nì. Bible now told us in this place, bẹ́ẹ̀ni wàá sọ fún wa ní ibí yìí. do not give preference to the world. ó ní kí ẹ má ṣe fi ọlá kan fún ayé yìí. Now that you are born again, báyìí tí ìwọ ti di àtúnbí. now that you are a Christian, báyìí tó ti di kìrìsìtẹ́nì. there must be a demarcation. àní ìyàtọ̀ tàbí ìyapa tàbí ààyè tàbí ohun méjì tó yàtọ̀ síra gbọ́dọ̀ wà. There must be a difference. ìyàtọ̀ gbọ́dọ̀ wà. You must differ from somebody who is not a believer. ó gbọ́dọ̀ yàtọ̀ sí ẹni tí kìí ṣe onígbàgbọ́. Your language, it must differ from somebody who is not a believer. èdè títẹnu rẹ̀ jáde tàbí ọ̀rọ̀ títẹnu rẹ̀ jáde ó gbọ́dọ̀ yàtọ̀ sí ẹni tí kìí ṣe kìrìsìtẹ́nì. The way of life you live, it must differ from those people who are not in the Christ. ìgbésí ayé tó ń gbé ó gbọ́dọ̀ yàtọ̀ sí ẹni tí kìí ṣe tí ò sínú kristi. So God wants us to draw a line of demarcation. ọlọ́run fẹ́ pé kí a pa ààlà tó máa mú ìyàtọ̀ wá. He wants a difference between us and people that live in the world. ó ń fẹ́ ìyàtọ̀ láàrin àwa tá a jẹ́ kìrìsìtẹ́nì àtàwọn tí ń jẹ́ So òṣìṣẹ́ that ayé. when you see a Christian bẹ́ẹ̀ nígbà tó wá rí kìrìsìtẹ́nì and you see somebody who is not a Christian tó wá rí ẹni tí kìí ṣe who kìrìsìtẹ́nì is in the world, tó wà nínú ayé. you will know that this one is a believer. wà á wá mọ̀ pé eléyìí onígbàgbọ́ ni. Thank God for this ministry. adúgbò àwọn fún iṣẹ́ ìrẹsẹ̀ yìí. Thank God for this church. adúgbò fún ọlọ́run fún
ilé Because ìjọsìn. if you come to this place torí pé tó bá wá síbí yìí and leave this place tó sì fi bí sílẹ̀ and go to another place, tó sì lọ sí ibòmíràn. you will make a long difference. wàá ní mọ̀ pé ìyàtọ̀ tó máa pọ̀ púpọ̀ wà In everything, nínú ohun gbogbo. you will see the whole thing there. wàá rí ohun tí àtijọ́ ń That they bẹ̀rẹ̀. are not the same at all. eléyìí gan ẹ̀ ń ṣe bákan náà So rárá. God wants us to look at this matter critically. ọlọ́run fẹ́ kí a kíyèsí ọ̀rọ̀ yìí dáadáa. That despite the fact that we are Christian and then we live in a church that believes in holiness, we still should be careful not to switch over to the world. wípé bí a tilẹ̀ jẹ́ kìrìsìtẹ́nì tí a sì ń lọ sílé ìjọsìn tó jẹ́ pé ó gbàgbọ́ nínú ìwà mímọ́ síbẹ̀ náà a gbọ́dọ̀ yẹra wa ká yẹra wa sọ́tọ̀ ká má ní kankan bá ṣe pẹ̀lú What ayé are the yìí. things God wants us to look at again? kí wá ní ohun náà tí ọlọ́run fẹ́ pé ká tútù wọ̀ lẹ́ẹ̀kan sí. He said, neither the things that are in the world. ó ní àní pẹ̀lú ohun bákan náà pẹ̀lú ohun tí tó wà nínú ayé yìí. There are three things there. ohun mẹ́ta ló wà ń bẹ̀. He says, ó ní love not the world. ó ní ẹ má ṣe fẹ́ràn ayé Neither the things that are in the world. tàbí ohun tí ń bẹ nínú ayé. Then when you now go to verse 16, tí a bá wọn lọ sí ẹsẹ̀ kẹrìndínlógún. he said, for all that is in the world, ó ní torí ohun gbogbo tí ń bẹ nínú ayé. three things are there. ohun mẹ́ta kan wà The ní. lust of the flesh, ìfẹ́kùfẹ́ ara the lust of the eye sees, ìfẹ́kùfẹ́ ojú and the pride of life. àti ìríra ayé. So it means when you say the world, ó túbọ̀ sí pé tá a bá sọ nípa and ayé the yìí things that are in the world, àti àwọn tí ohun tí ń bẹ nínú ayé yìí. they might be taken into three categories. àwa lè pín wọn sí ipa mẹ́ta. One, àkọ́kọ́ nínú rẹ̀ things that are in the world, ohun tí ń bẹ nínú ayé. which now have three faces. eléyìí tó wá pín sí ọ̀nà mẹ́ta náà. Number one, àkọ́kọ́ nínú the rẹ̀ lust of the eye, ìfẹ́kùfẹ́ ara the lust of the flesh, ìfẹ́kùfẹ́ ara and the pride of life. ìfẹ́kùfẹ́ ojú àti ìríra ayé. Now, a Christian ought to take note of these three things. kìrìsìtẹ́nì gbọ́dọ̀ ṣàkíyèsí ohun mẹ́ta yìí. Number one, ohun àkọ́kọ́ what do you see? àwọn ohun tí ìwọ ń rí. You will not see that our eyes see a lot of things. wàá ṣàwárí gbangba pé ojú wa máa rí ọ̀pọ̀lọpọ̀ ohun. The way the things go bí àwọn kan wọ̀nyí ṣe ń lọ and the word go. àti bí ayé ṣe ń lọ. If you are a Christian, tó bá jẹ́ kìrìsìtẹ́nì you are not blind. tó fọ́jú. God does not take your eyes when you are born again. ọlọ́run ò sì gba ojú rẹ nígbà tó dà tó bí. You have eyes ó ní àwọn ojú to see the way things go. láti rí ohun gbogbo bó ṣe ń lọ. And this thing usually appeal to eyes. ohun gbogbo tí a sì rí náà ló máa ń rọ ojú. He will tell you, a sọ fún ẹ. don't you like this method? ṣé o fẹ́ràn ọ̀nà bí eléyìí. For example, fún àpẹẹrẹ if you go to a marriage ceremony tó bá lọ síbi àgbẹ̀ ibi tó ti ṣayẹyẹ and you ìgbéyàwó are a Christian like us tó sì jẹ́ kìrìsìtẹ́nì bíi tiwa and you sit down there, tó wá jókòó síbẹ̀. you see the way things go wàá wá rí bí ohun gbogbo ṣe lọ. from the beginning to the end. láti bẹ̀rẹ̀ títí dé Your òfin. eyes begin to see them, ojú rẹ bẹ̀rẹ̀ sí rí wọn. and those things you begin to get attracted to them. ohun gbogbo tó sì rí yìí á máa wọ̀ ọ́. So that when you want to do your own marriage, ìgbà tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó that tirẹ̀. memory you have gotten, àwọn tó ti wà nínú ọpọlọ rẹ will ni. come back to you now. àwa tọ̀ ẹ̀ wá. I say, don't you like the way they do their own thing? a ní sẹ́ ìwọ náà ò fẹ́ bí wọ́n ṣe ṣe tiwọn ní ọjọ́ wọn. And when you now get to do that thing like that, ìgbà tí wọ́n wá sí ọkọ wọ̀nyí bí àwọn bó ṣe ń ṣe yẹn. that is where problem comes. ibi tí ìṣòro ti gbé wà It nìyẹn. means you want to love the world ó wá túmọ̀ sí pé o fẹ́ fi ayé yìí. because of the things you have seen. torí àwọn nǹkan tí o ti fojú. When you now went to attend a program ìgbà tó bá lọ tó lọ síbi ètò kan. or you went to attend a marriage tàbí tó lọ síbi ìgbéyàwó kan. or a naming ceremony tàbí ibi ìsọmọlórúkọ. or a marriage tàbí ceremony, ìgbéyàwó. so you see the way they do that thing. wàá rí bó ṣe ń ṣe ohun gbogbo tó ń ṣe. They look attractive. àwọn kan wọ̀nyí máa ń rọ máa wù ní. They look good to you. wọ́n máa ń dàbẹ̀ nípa tó dára sí They ọ. make ó sense. dàbẹ̀ nípa tó mọ̀ ń That is the way the world does their own. bí ayé ṣe ń ṣe tiwọn nìyẹn. And so those things you see now, àwọn kan wọ̀nyí tó rí wá rí you báyìí. wanted to do it that way. ìwọ náà wá fẹ́ ṣe bó ṣe ṣe It ni. means you love the ó world. wá túmọ̀ sí pé o fẹ́ràn ayé. It means your eyes sees. ó túmọ̀ sí pé ojú rẹ. I've seen some ó things, ti rí àwọn nǹkan. and those things you saw, àwọn nǹkan tó rí you appreciate them. ó fẹ́. You like it. ó fẹ́ràn rẹ̀. Then you want to follow that ó method wá fẹ́ tẹ̀lé àgbékalẹ̀ yìí àti bó ṣe ṣe and yìí. move that way. tí wọn náà sì rìn ní ọ̀nà yìí. Once you begin to think that, ní kété tó bá ti rò eléyìí. that you want it done that way, ó sọ pé òun fẹ́ kẹ́sẹ́ bí eléyìí. it means ó now, wá túmọ̀ sí báyìí. when you want to get married tó bá fẹ́ gbéyàwó. to your children, pẹ̀ fún àwọn ọmọ rẹ. that you want to marry for your children, tàbí ó fẹ́ gbéyàwó ó fẹ́ you gbéyàwó. call your husband. wàá pe ọkọ rẹ. I say, how do you want to do this marriage? wàá sọ pé báwo la ṣe fẹ́ ṣe You gbéyàwó. say, why you ask me that question? èyí ṣe tó ń bẹ̀rẹ̀ I bẹ́ẹ̀ say, where our church does marriage? ẹsẹ̀ bọ́ àgbékalẹ̀ wà bá a ṣe ṣe. You say, but I like that one I saw last week. wàá wá sọ pé eléyìí tó ṣe lọ́tẹ̀ẹ̀sẹ̀ kọjá yìí mo mà fẹ́ràn rẹ. It means the first problem is the loss of the eye. ó túmọ̀ sí pé ìṣòro àkọ́kọ́ náà ní ìfẹ́ ojú. What we see ohun tí àwọn fojú rí in the world
nínú ayé yìí. that look attractive, eléyìí tó wù wá. that make sense, eléyìí tó rò kó bọ̀ ọ̀pọ̀ that ọmọ. look good. eléyìí tó rò kó dára. So we want to abandon now. àwa náà fẹ́ kọ̀ sílẹ̀ The báyìí. one the Bible recommended. eléyìí tí ìwé mọ̀ sí àgbékalẹ̀ That rẹ̀. was the problem Israel had in their own time. ìṣòro tí Ísírẹ́lì ní ní àkókò tí wọ́n ní There eléyìí. is a way God governed them. ọ̀rọ̀ àyè wà tí Ọlọ́run fi ń darí. There is a way God governed them. àní àyè wà ọ̀nà wà tí Ọlọ́run He fi ń darí wọn. appointed king for them. ó yan ọba fún wọn. Sorry, he appointed judges for them. àtàwọn kámẹ́rà ó yan àwọn onídàájọ́ fún wọn. He gave them prophets. ó sì fún wọn ní àwọn wòlíì. He ruled through those people. ó sì ti pàṣẹ àwọn wọ̀nyí darí He wọn. talked to them ó sì ń bá wọn by sọ̀rọ̀. visions and revelation. àní nípa ìran àti oníròǹgbò. They received information from wọ́n God gbọ́rọ̀ láti ẹnu Ọlọ́run. and they go back to the people. wọ́n sì tọ̀ àwọn ènìyàn lọ. For example, Moses. pàápàá fún Mósè. Moses went to God. Mósè tọ̀ Ọlọ́run lọ. He was there with God for many months. ó wà pẹ̀lú Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. And then after that, lẹ́yìn eléyìí. he came back to the people. ó padà tọ̀ àwọn èèyàn God wá. gave him 5 books that we read today. Ọlọ́run wá fún ní ìwé 5 tí a kà lẹ́nìí. And he wrote all of them down. ó sì kọ gbogbo rẹ̀ sílẹ̀. And that become the cultures of the people. eléyìí wá di àṣà àwọn ènìyàn wọ̀nyí. So God governed them by those things he told Moses. Ọlọ́run ti pàṣẹ ohun tí ó ń sọ fún Mósè láti That máa is darí the way wọn. God rule his people. ọ̀nà tí Ọlọ́run gbà láti darí àwọn ènìyàn But sí. when it came to sermon time, ṣùgbọ́n nígbà tó tó àkókò kan. they told him, wọ́n sọ fún un. we don't like that thing again. a ò fẹ́ ọ̀nà yìí We bẹ́ẹ̀. have seen the way the world appoint kings a ti ní ọ̀nà tí ayé gbà láti fi yan ọba fún and àwọn. have authority tí wọ́n sì ní àṣẹ. and use discretion tí wọ́n sì lo ọpọlọ and they are wọn. democratic. àti ìṣe We wọn. want to prefer that one. àwa fẹ́ yẹ. That is loss of the eye. ìyẹn ní ìfẹ́kùfẹ́ ojú. The thing they saw, ohun tí wọ́n rí. it gave them attractions. olówó mú ohun tó wù And they fún wọn. love that thing. wọ́n sì wá fẹ́ràn ohun And they wọ̀nyí. give preference to it. wọ́n sì wá gbà á. And it becomes a problem. ó sì wá di ìṣòro. On this matter, lórí ohun tá a sọ yìí. the Bible told us, yóò máa sọ fún wa. do not love things. ẹ má ṣe fẹ́ràn àwọn nǹkan wọ̀nyí. Number 2, èkejì. the laws of the flesh. ìfẹ́kùfẹ́ ara. When somebody becomes a Christian, nígbà tí ẹnìkan bá di kìrìsìtẹ́nì. the heart is regenerated. ọkàn rẹ̀ ó ti gba ìràpadà. The body is not regenerated. àgọ́ ara rẹ̀ kò tí ì gba ìràpadà. When you are born again, ìgbà tó bá dà síbi. the flesh you have before you are born again ẹran ara tó ní kó tó bá dà is síbi the same yẹn. flesh you have now. ó náà sì ní ẹran ara tó gbé wọ̀. Otherwise you have died. tó o bá ti rí bẹ́ẹ̀ àjẹpọ̀ ti kú. It means for you to put that flesh away, you will die. fún ẹ láti kọ ẹran ara yìí tàbí láti gbé e sọnù. So those of us who are born again, àwa tá a dà tó bí. before we are born ká again, tó dà tó bí. we have a stony heart. a ní ọkọ̀ We kúta. have a sinful a heart. ní ọkọ̀ tó. We have ungodly a heart. ní ọkọ̀ tí. We have unrighteous a heart. ní ọkọ̀ tí ìsọdodo. Not that you are born again. tó wá dà tó bí. The Lord take away the stony heart from us. Ọlọ́run mú ọkọ̀ kúta kúrò náà kan. Remove the heart of sin from us. mú ọkọ̀ ẹ̀ṣẹ̀ kúrò We náà are kan. regenerated. That is new birth. We are born again. eléyìí gan ni bí ọ̀tún tí a dà But tó the bí. flesh we were wearing that time, ṣùgbọ́n àgọ́ tí a gbé wọ̀ nígbà it's náà. the same thing we are still wearing now. ọ̀nà ni àgọ́ tí a tó sì wà lára wa The báyìí. best God could do for the flesh ohun kan tó lọ́rùn lè ṣe. is to crucify it òun náà láti kàn án máa gbélébù. and make it slave kó sì sọ di ẹrú. so that we have power over the flesh. sábà lè ní agbára lórí ẹran But ara. that flesh, it did not go. ṣùgbọ́n ẹran ara yóò lọ. It still remained there. ó sì wà ń bẹ̀. So you are still wearing the former flesh you wear before you are Christian. àní ẹran ara tó gbé wọ̀ ń gbà yẹn kó tó di kìrìsìtẹ́nì ló sì gbé wọ̀. And this flesh we have now, ẹran ara tá a sì it níyìí. has a lot of lust. ó ní ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́kùfẹ́. Those things he loved when you were sinners, àwọn ohun tí o fẹ́ nígbà tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. which your flesh loved, eléyìí tí ẹran ara rẹ fẹ́ràn. he still wanted to like it again. ó sì ń fẹ́ láti fẹ́ ẹ bẹ́ẹ̀. He wanted to go back to that thing he did when he was not a Christian. ó sì ń fẹ́ láti máa ṣe ohun tó ń ṣe nígbà tí èyí ṣe kìrìsìtẹ́nì ni. That is loss of the flesh. ìyẹn ni ìfẹ́kùfẹ́ ara. Number 3, ẹ̀kẹta the pride of life. ìrẹ́ra ayé yìí. One thing that is in the world ohun kan tí ń bẹ nínú ayé. is that there is something they use to assess themselves. àwọn kan wà tó fi máa ń dòdìwọ̀n ara wọn. For example, fún àpẹẹrẹ in dressing, nínú ìmúra. there's a garment aṣọ kan wà. which normally dominate a time and a season. eléyìí tó máa wọ́pọ̀ ní àkókò kan àti ìgbà kan. Somebody will just develop that kind of clothing ẹnìkan á kàn ṣàgbékalẹ̀ ló sọ bẹ́ẹ̀. and make it as if it is more superior than any other time. a sì wá gbé e kalẹ̀ ní ọ̀nà tó máa dàbẹ́ ni pé ó sàn ju àwọn eléyìí tó ti wọ̀ tẹ́lẹ̀. So that those who wear it, pé àwọn tó wá gbé wọ̀. they look superior to other people. wọ́n dàbẹ́ ni pé wọ́n sàn ju àwọn ti tẹ́lẹ̀. We call that one pride of life. a máa ń pe eléyìí ní ìrẹ̀rẹ̀ ayé. So people now begin to sew that kind of clothes.
If a Christian not join those people, tí kìrìsìtẹ́nì máa darapọ̀ mọ́ ọkùnrin it bẹ́ẹ̀. means he had also pride of life. irú ẹni bẹ́ẹ̀ ó túbọ̀ sí pé ó ní ìrora ayé. For example now, fún àpẹẹrẹ. you will see this our assets. ẹ rí ẹ̀rọ alágbèéká wa. You see when asset came, ẹ ṣàwárí pé nígbà tí ẹ̀rọ there is a alágbèéká very old type. nǹkan wà tó jẹ́ pé ó pẹ́ ti pẹ́. It's very old, ó tètè tàbíjọ́. very powerful, very tó strong. lágbára tó sì dára. But with time, ṣùgbọ́n nígbà tó ṣe changes begin to take place. ìyípadà bẹ̀rẹ̀ sí dé. So that now, ó bẹ̀ gẹ́ tó that lọ́yìn. old type, eléyìí tá a ti lò nígbà you tó call rí. them old school. tá a ń pè wọ́n ní eléyìí tí a. So if you not see a believer, tó bá wọ́n ní onígbàgbọ́. and he went and bought that one, tó wà lọ tó lọ ra rú yìí. they will say he's an old school believer. àwọn ní àwọn ará àtijọ́ eléyìí. That this one is not raining again. wípé eléyìí ò gbajúgbajà It's mọ́. not raining anymore. eléyìí ò gbajúgbajà mọ́. So he will not like to go and buy the one that is raining. àwọn fẹ́ láti lọ ra eléyìí tó jẹ́ pé. Although not as strong as the old type. ṣùgbọ́n tí ò lágbára bí eléyìí ti tàtijọ́ So ni. when you love to do that, ìgbà tó bá fẹ́ láti ṣerú you eléyìí. love the world. o fẹ́ ráyé o. That is what we mean when we say do not love the world. ohun tí a ń sọ nìyẹn nígbà tí a bá sọ pé má ṣe fẹ́ràn ayé. The reason is that from time to time, ìdí nìyẹn tó yẹ pé láti àkókò àkókò. from day to day, láti ọjọ́ dé ọjọ́. the world is changing their method. ni ayé yí ìṣe wọn So padà. that things that are inferior, tó bẹ̀ tó yẹ pé ohun tó jẹ́ ayédèrú. they will make a preference to it. wọ́n á lè sọ pé ògàn lójúlówó. Because they are ostentatious, torí àwọn ọjà tó jẹ́ they pé look flashy, wọ́n dá ohun tó jẹ́ pé owó they èlú. look attractive. wọ́n jẹ́ ohun tó fẹ́ tẹ́ Now, àwọn fẹ́. believers will start changing with them. àwọn onígbàgbọ́ náà bẹ̀rẹ̀ sí yí pẹ̀lú rẹ̀. They love the world. wọ́n fẹ́ràn ayé. So if you now make a preference, tó bá sọ pé I eléyìí. say, give me asset in your shop, tó sọ pé fún mi ní ẹ̀rọ alágbèéká and lẹ́. bring that old type. tó sì wá You mú. say no. I want the latest. mo fẹ́ tuntun tẹ́sẹ̀ The ṣe. one they are using now. eléyìí tí ayé ń ṣe. The one is using now. eléyìí tí ayé ń lò That báyìí. is the one I wanted. ìyẹn gan ni mo You fẹ́. call that one pride of life. eléyìí gan la ń pè ní When you ìrẹsì. do that, tó bá ṣe eléyìí. although you are born again, bó lè jẹ́ pé o dẹ̀tú bí. although you wear good bó dress, lè jẹ́ pé o wọṣọ tó dára. you don't put on earring, o sì wọ yẹrí etí. but you prefer to use that one the world is using now. ṣùgbọ́n o fẹ́ láti máa lọ eléyìí tí ayé ń lò báyìí. That content means you love the world. èròǹgbà bí eléyìí túmọ̀ sí pé o fẹ́ràn And ayé. the Bible says, yóò mọ̀ sí wàá sọ wípé. do not love the world, má ṣe fẹ́ràn ayé. neither the things that are in the world. tàbí ohun tí ń bẹ nínú ayé. The things that are in the world àwọn ohun tí ń bẹ nínú ayé. is civilization. àní ọ̀làjú ni. And that civilization, ọ̀làjú yìí. Bible says, yóò mọ̀ sọ wípé. God does not like it. ọlọ́run ò fẹ́. So people now that are emulating the world, àwọn tí wọ́n wá gba ti ayé yìí báyìí. not only asset, kìkan ṣe ọ̀rọ̀ alágbèéká tó. everything, ohun gbogbo mìíràn. everything that is in the world, ohun gbogbo tí ń bẹ nínú ayé yìí. they always change with time. gbogbo rẹ̀ ló máa yí padà pẹ̀lú ìgbà. And then they may not be as strong as the old type. wọ́n lè má lè jẹ́ alágbára tàbí kí wọ́n dára bíi ti gbani. For example, fún àpẹẹrẹ. in those days, ní ọjọ́ wọn ni. Peugeot 303, ọkọ̀ píjọ́ ti 303. there is one vehicle they call Peugeot 303. ọkọ̀ kan wà tí a gbẹ̀ ní píjọ́ 303 ńgbà yẹn. Peugeot 303 is too powerful. ó ní agbára púpọ̀. The body is too strong. ara rẹ̀ dára. You can use it over 20-30 years. ó lè lọ fún orí ọgbọ̀n ọdún tàbí ogún ọdún. But if now you decided tó bá sọ pé wá pinnu báyìí. and say I want to import that Peugeot 303 to Nigeria, pé ọkọ̀ píjọ́ ti 303 ni mo fẹ́ gbé wá sí. because until now it's still available somewhere, torí píjọ́ yìí sì wà níbi kan sì wà níbi and kan. when you bring it to church, ó wá gbé wá sílé you gan. will see more than 20 brothers and sisters. wà á rí ogunlọ́gọ̀ àwọn arákùnrin tó lé They ní will ogún come to you ọdún. and say, bro, why do you buy this type of vehicle? wọ́n bẹ pé ara ẹ̀ ṣe tó wọ́n rọrọ̀ kọ́ bí eléyìí. This one is good. eléyìí They dára. will say this one is old school. wọ́n ní ilé àwọn ìtàsíjọ́ lélẹ́yìí. Old school. This old school. ìtàsíjọ́ lélẹ́yìí. Can you go to the market and buy this one? báwo lè ṣe lọ sí ọjà kó lọ ra. Although this Peugeot is very powerful, wọ́n tilẹ̀ jẹ́ pé ọkọ̀ píjọ́ ìdára. it's very, very strong. ó sì lé lọ. But because the world has abandoned it, ṣùgbọ́n torí pé ayé ti kọ̀ ọ́ they sílẹ̀. don't use it any longer. wọ́n yìí lò mọ́. So now those that love the world, báyìí àwọn tó bẹ̀rẹ̀ ayé. they will go and begin to do it as the world does it. wọ́n wá lọ láti lọ máa ṣe é gẹ́gẹ́ bí ayé ṣe ń ṣe é. So even if you're a pastor tó bá tẹ̀ jọ́ olùṣàgùtàn. and you're a preacher like me, tó sì jẹ́ oníwàásù mi tèmi. and you will always give a preference tó sì fàyè gbà. to the thing that is new, àwọn tí ṣe tuntun. that is latest tó now, jẹ́ pé ilé tó ṣẹ̀ ṣe. with the world are using now, eléyìí tí ayé ń lò báyìí. you love the world. ó mà fẹ́ràn ayé. And Bible say, do not love the world, ìwé má sọ pé má ṣe fẹ́ràn ayé yìí. neither the things that are in the world. tàbí ohun tí ń bẹ nínú ayé. So people that are giving preference àwọn tó jẹ́ pé wọ́n bọ́lá fún. to this civilization
civilization system, àwọn ìṣe ọ̀làjú yìí as things are changing, àti pé bí ohun gbogbo ṣe yí they are padà changing with them. táwọn náà ń bá wọn yí They padà are using those things that the world is using. wọ́n ń lo ti ayé ń lò yìí. I went to market to buy trouser. mo lọ láti lọ ra ṣòkòtò ní I ọjà decided not to go to market again to buy trouser. mo tẹ̀sán pé mi ò ní lọ́jà láti lọ ra ṣòkòtò mọ́ I bought 3 trousers. mo ra ṣòkòtò mẹ́ta Each time I wear those trousers, gbogbo ìgbà tí máa wọ ṣòkòtò yìí automatically they will be getting down of me. a máa bọ́ nídìí mi They will be getting to the middle of my bottom. a máa lọ máa débè bẹ̀rẹ̀ ìdí mi. You will not see that the world uses that trouser that usually go down. They call it what? Sack. wọ́n ayé máa ń lọ wọ́ọ́rù ṣòkòtò bí eléyìí tó yẹ pé bẹ̀bẹ̀rẹ̀ ìdí wọn náà máa ń gbé sí. So when they wear it, you will be seeing their pant outside. ìgbà tó bá ti gbé ṣòkòtò yìí wọ̀ wàá máa rí àwọ̀tẹ́lẹ̀ wọn níta. Until you do that, àgbà tó wọ́n ṣẹlẹ̀ you yìí are not a good person. àtọ́ bá ti ṣe òtí You are not a social person. òtí ìjásí kò tí And many yọ. Christians now are doing the same. ọ̀pọ̀ kìrìsìtẹ́nì ló sì ṣe eléyìí That báyìí. when they are coming to wọ́n church, bá ti mọ̀ ilé ìjọsìn. the clothes they wear aṣọ tó máa wọ̀. is sack. o bẹ̀bẹ̀rẹ̀ ìdí ló máa gbé sí. Some will prefer to wear that kinds of dress than to wear the old trouser that is good and neat and go down. ọ̀pọ̀ á fẹ́ láti wọ irú ṣòkòtò bí eléyìí ju eléyìí tó jẹ́ kó dára tó jẹ́ pé á bo àwọ̀tẹ́lẹ̀ wọn tá sì dúró dára wọn. Another one is this. èmi náà ní eléyìí. If you look at trouser now, tẹ́ bá wo ṣòkòtò you yìí. will see the mouth is getting thin and thin every day. ẹ rí mọ̀ pé wọ́n ti sọ ẹnu ẹ̀ ó ti dàbí ti abẹ́rẹ́ lójoojúmọ́ It báyìí. become pencil. ó ti di tabẹ́rẹ́. So that when you want to wear it, tó bá jẹ́ tó bá fẹ́ wọ̀ ọ́. you will take more than 10 minutes afẹ́ lè gbà ní ìṣẹ́jú to mẹ́wàá. struggle it into your leg. láti wá gidi fà á sí ẹsẹ̀ rẹ. So it won't have allowance at all. kò ní tí àyè rárá. It will touch your own leg. á lẹ̀ mọ́ ẹsẹ̀ rẹ. When I want to buy trouser, ìgbà bá wọ́n rà ṣòkòtò. I don't saw that. Those one I saw in the market. mo wá dúró ṣàwárí pé. They are the one whose mouth are too tiny that I won't be able to wear it easily. ó wá jẹ́ ilé tó jẹ́ pé ẹnu rẹ̀ tẹ́ bí abẹ́rẹ́ tó bá ẹ̀gẹ́ tí ò ní sáyé fún mi láti lè wọ̀ ọ́. That's what we call the world. ìyẹn la ń pè ní ayé. And those who uses those àwọn things, tó wá wo orúkọ bí eléyìí. they are seen as if they are superior than other people. àwọn rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó sàn ju àwọn tó kù So lọ. everyone abandon the old type. olúkúlùkù tó wá fi gbogbo ilé tó jáde àti ọ̀nà wọn fi sílẹ̀. Christian of our type also. àní bẹ́ẹ̀ náà ni kìrìsìtẹ́nì ti You dájú go mọ́. run now tábà lówó and ìjọba. check those ones that are being worn by some people. tá a sì wọ́rú ṣòkòtò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó You will see they are so close and similar to the one I'm talking about. wàá rí mọ̀ pé ó súnmọ́ ilé tí mo ṣàpèjúwe fún wa It lẹ́ẹ̀kan. means they have switched over ó túmọ̀ sí pé ayé náà ti dẹ́pọ̀ into the world. sínú ayé báyìí. It means they love the world. ó túmọ̀ sí pé wọ́n fẹ́ràn ayé. The Bible says, ìwé mọ́sí sọ wípé do not love the world. má ṣe fẹ́ràn ayé. Say amen to that. ẹ ṣe àmì. Say, I will not love the world. sọ pé mi ò ní fẹ́ràn ayé. The world is too tempting in this area. ayé máa ń dán ní wò ní agbègbè yìí. The reason is that we are living in the world. ohun tó fani pé àwa gbẹ́nu ayé yìí. And the world is getting more attractive to us than Christ and heaven. ayé yìí sì ń wùwá ju bí ó ṣe yẹ kí ọ̀run àti Kristi máa wùwá lọ. We don't love the Bible. a ò fẹ́ bẹ́ẹ̀lì mọ́. We love the world more than the a Bible. fi ayé yìí ju bẹ́ẹ̀lì lọ. And the retreat is saying àwọn náà sì sọ wípé we should go back to the old path ìpàgọ́ sọ pé ká padà sí titi àtijọ́. because the old path is stable. torí ọ̀nà ìgbàanì ó dúró déédéé. The old path is the way to heaven. ọ̀nà ìgbàanì náà ni ọ̀nà sí ọ̀run. The old religion is the recommended one ẹ̀sìn ìgbàanì òun náà lélẹ̀ tó yẹ pé a yàn fún that yín. can take us to heaven. tó jẹ́ pé òun ló lè gbé wa dé ọ̀run. The new one that we have now, eléyìí tá a ní báyìí. which are full of packages, eléyìí tó jẹ́ pé wọ́n kàn fẹ́ nínú ọ̀sẹ̀ yìí lára. is packaging. tó jẹ́ pé wọ́n fa sọ̀bù The lára. whole world now ti ayé báyìí. and churches now, àti àwọn ìjọ. all they are doing nowadays ohun gbogbo tí wọ́n ṣe báyìí. is package your church very well. òun náà ni pé kó o ṣàdọ̀rà bo ìjọsìn ilé ìjọsìn rẹ. Make a language. kókó pété àti. Know how to speak the thing, the word. kó o mọ̀ bó ṣe máa sọ ní ayé. That is the new method àṣà tuntun lélẹ́yìí. of the world. eléyìí sì jẹ́ ti ayé. Bible says, ni mo sọ wípé love not the world. má ṣe fẹ́ràn ayé. That is the concept of this message. eléyìí gan náà ni èrèdí fún Now let's go to reasons why God says we should not love the world. ẹ jẹ́ wá lọ láti lọ kíyèsí àwọn ìdí tí Ọlọ́run sọ pé ká má ṣe fẹ́ràn ayé. Let's look at 15. ẹ jẹ́ wo ẹsẹ̀ kàndógún. Love not the world, neither the things that are in the world. See why God cancel us now. ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé yìí. ẹ jẹ́ wá wo ìdí tí Ọlọ́run gbà wá ní ìmọ̀ràn yìí. Love the world,
the love of the Father is not in him. ó ní bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé ìfẹ́ ti bàbá kò sí nínú rẹ̀. God put many things in human beings. ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ ohun sínú ọmọ ènìyàn. Just like God himself. gẹ́gẹ́ bí ohun ọlọ́run fúnra rẹ̀ ṣe The rí. Bible says, ló mọ̀ sọ wípé when God made the man, nígbà tí ọlọ́run ṣẹ̀dá ọmọ he ènìyàn. made the man in his own image. ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. He made man in his own likeness. ó dá àwòrán ènìyàn ní ìwọ ara rẹ̀. So when you look at God, tó bá wu ọlọ́run there is love in God. ìfẹ́ bẹ nínú ọlọ́run. Bible says, ló mọ̀ sọ wípé for God so loved the world, pé ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀. he gave. ó sì fi fún ni. It means in God there is love. ó ní nínú ọlọ́run ó ní ìfẹ́. In the same manner, ní ọ̀nà kan náà God made the man and allowed love to be in him. ọlọ́run ṣẹ̀dá ọmọ ènìyàn ó sì fi àyè gba ìfẹ́ láti wà nù rẹ̀. As God has love, bí ọlọ́run ṣe ní ìfẹ́. so we have love. bákan náà ni àwa ní But ìfẹ́. this love we are talking about ṣùgbọ́n ìfẹ́ tí a ní yìí is one. ẹyọ kan ṣoṣo ni. In every man there is one love. nínú ọmọ ènìyàn kọ̀ọ̀kan ìfẹ́ kan ló wà. No man has two love inside him. kò sí èèyàn tó ní ìfẹ́ méjì nínú ọkàn rẹ̀. If you look at the fruit of the spirit, tí ẹ bá wo ẹ̀bùn ẹ̀mí the fruit of the spirit, not the gift. àwọn èso ẹ̀mí. You will see the first list there is what? Love. ẹ sọ̀rọ̀ rí pé ohun àkọ́kọ́ níbẹ̀ òun ní ìfẹ́. And that love is one. ìfẹ́ yẹ ẹyọ kan sì ni. God did not give two to any one man. ọlọ́run ò fún ènìyàn kọ̀ọ̀kan ní méjì méjì. So he gave everyone one love. ìfẹ́ kan ṣo ló fún ọmọ ènìyàn kọ̀ọ̀kan. And the moment you love this, you cannot love this again. ní kété tó bá ti nífẹ̀ẹ́ ti bí o lè nífẹ̀ẹ́ tọ̀hún. Bible says no one can serve two masters. ìwé mi sọ pé kò sí èèyàn kan tó lè sin ọ̀kan. Either he loves one nínú kó nífẹ̀ẹ́ or wọn hate the other ó one. sì kórìíra ìkejì. So why God want us not to love the world? ìdí tí ọlọ́run fi fẹ́ pé ká fẹ́ràn ayé. Is that once you love the ó world, ní pé ní kété tó bá ti fẹ́ràn ayé it will replace the love of God in you. yóò gba ipò ìfẹ́ ọlọ́run náà kan rẹ̀. Read again. ẹjá kalẹ̀ He kí. says, ó ní if any man love the world, bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé the love of the Father is not in him. ìfẹ́ ti bàbá kò sí nínú rẹ̀. So the moment you begin to give ní preference kété tó bá ti bẹ̀rẹ̀ sí bu ọlá into the three things we have mentioned, sí àwọn mẹ́ta tí a ti kọ́ sọ lẹ́ẹ̀kan you yẹn begin to discover wọ́n bẹ̀rẹ̀ sí ṣàwárí it will remove the love of God in your heart. yóò máa yọ ìfẹ́ ọlọ́run kúrò náà kan rẹ̀. So you won't have love of God again. kò ní sí ìfẹ́ ọlọ́run náà kan What you be rẹ̀. having now ohun tí wọ́n yóò máa ní is báyìí the love of the world. òun náà ní ìfẹ́ ayé yìí. So it is elimination ó wá jẹ́ ìyọkúrò and substitution. àti àfikún The love of the world. ìfẹ́ ayé. Once it enter your heart, ìkẹ́yọ̀ bá ti wọnú ayé rẹ̀ your thinking faculty, èròǹgbà ẹ̀rọ ọpọlọ your rẹ̀ reasoning bó faculty, ṣe ń ronú your see faculty, àní bó ṣe ń rìnà your feeling faculty, àbó ṣe ń ní anything in you, ohun gbogbo inú your rẹ̀ five senses gbogbo àwọn will begin to make preference to the things of the world. á bẹ̀rẹ̀ sí gbà á sì bẹ̀rẹ̀ sí fẹ́ ohun tí ṣe ti ayé yìí. You can imagine some Christians ẹ̀yin náà kíyèsí àwọn kìrìsìtẹ́nì kan who are born again. tí wọ́n ní wọ́n dà tó bí. I have a pastor in my church. mo ní olùsáwòsàn kan lẹ́jọ́sìn mi. When he was going to wed our daughter, ìgbà tó bá fi ọmọ rẹ̀ fún ọkọ he came to me ó tọ̀ mí wá and told me, ó sọ fún mi I want to wed my daughter. mo fẹ́ fi ọmọ mi rí mi fún ọkọ. I said, how do you want to go about mo it? ní báwo ló ṣe fẹ́ ṣe é. He said he was going to do it this way, and that way. ó ní bó ṣe máa ṣe bó ṣe máa ṣe bó ṣe máa ṣe And I lélẹ́yìn. told him, mo wá sọ fún but you're a pastor. wọn lọ́dún àgùntàn ní You ẹ̀ are a Christian. kìrìsìtẹ́nì sì ni The ọ́. way you are talking to me now, bó ṣe bá mi sọ̀rọ̀ báyìí that is not a Bible marriage. kì í ṣe ìgbéyàwó tí tó bá bẹ́ẹ̀ mú. Not a laid down principle for Christian marriage. kì í ṣe àgbékalẹ̀ fún kìrìsìtẹ́nì láti fọmọ rẹ̀ fọ́kọ. He said, well, that is the people of this age, the children of this time. ó ní bí àwọn ará àkókò yìí bí àwọn ará ayé ìsinsìnyí ṣe ń ṣe nìyẹn. Only àwọn ọmọ ìsinsìnyí. Àwọn ọmọ ìsinsìnyí. The children of this time. àwọn ọmọ ìsinsìnyí. That is the way they like to do their own bí thing. mo ṣe fẹ́ láti ṣe nǹkan tó bá ṣe I nìyẹn. have tried my best. I cannot prevail. mo ti gbìyànjú tí wọ́n sọ pé mi ò lè borí. How do they do marriage? báwo ló ṣe é ṣe Go ìgbéyàwó to tó this present age now. lọ sí ayé tá a wà You nísìnyí. will see when a child want to do marriage. wọ́n á di pé ìgbà tó bá fẹ́ ṣe ìgbéyàwó. First thing he will do, wọ́n wà kó tó bá ṣe ní he pé will go to one particular beauty salon. a lọ sí ibi tó ti ṣara lóge. They will change her entirely. wọ́n á wá yí padà They pátápátá. will bake her. wọ́n á sì sọ ọ́ di It's ẹ̀ka. just like a parabita. á dàbí ìgbà tí ọba gbọ́. Who parabit a vehicle? àní tó tó ọkọ̀ sí. Bake that vehicle. tó sì lé oríṣi They will onímọ̀. bake that child. wọ́n á mú ọmọ náà wọ́n á lé When you are looking at that child at that time, ìgbà tó bá wu ọmọ ẹni you àkọ́kọ́ won't know her again. ò ní dán mọ̀mọ́. He said this child like that kind of thing. ó ní ọmọ tí mo ń sọ yìí sà ó fẹ́ràn nǹkan tí mo ń sọ yìí. And I told him, mo wá sọ fún un. we will not participate in that marriage. àwa ò ní lọ́wọ́ nínú ìgbéyàwó bẹ́ẹ̀. We will not do that wedding. àwa ò ní ṣe ìgbéyàwó yẹn. So when they were doing that wedding, ìgbà tó ṣe ìgbéyàwó yìí. I
went there to look at what happened. mo lọ láti lọ wo ohun tó When ṣẹlẹ̀. I look at that child, ìgbà tí mo rí ọmọ I yẹn didn't know her again. mi ò mọ̀ mọ́. They have done padibiti. wọ́n ti gba lójú gba nímọ̀ wọ́n ti sọ́dọ̀ nǹkan mìíràn. When you look at the face appearances, ìgbà tí a bá wo ìwé ojú rẹ̀. you will see what I'm talking about. ẹ rí ohun tí mo sọ You yìí. will see the way the world used to wear hair tie now. ẹ rí bí ayé ṣe máa ń di gèlè báyìí. You will see that they are counting steps. ẹ rí mọ̀ pé ó ní ìpele. Step 1, 2, 3, 4. ìpele kíní kejì Step 1, kẹta. 2, 3, 4, ìpele 5. kíní kejì kẹta. Step 1, 2, 3, 4, 5, 6, 7. ìkàrún kẹfẹ kejì. All hair tie now going by steps. gbogbo ègè lórí rẹ̀ ti wá dé ó wà ní ìpele. When I see the examples, ẹ lọ́wọ́ those who àpẹẹrẹ. are doing wedding, àwọn tí ń ṣe even ìgbéyàwó. those who are going to ceremony, àti àwọn kan tí lọ sí that ayẹyẹ. is the kind of the hair tie they put on. irú ọ̀dà orí tó wọ́n lò nìyẹn. Those one you are wearing, àwọn ilé ìjọba. they are the old power. tàtijọ́ nìyẹn. Me, there are some people ó wọ́n túmọ̀ sí pé àwọn who bí have abandoned that old power àwọn tí wọ́n ti kọ́ ti àtijọ́ and they sílẹ̀. are now preparing the new one. wọ́n sì wá ń fẹ́ ti ayé yìí And báyìí. this church says, ìsílẹ̀ ìjọsìn let ló us fẹ́. go back to the old power. ẹ jẹ́ padà sí ìlànà ìgbàanì. Do not love the world. ti fẹ́ràn ayé. Because the moment the love of the world enter your heart, nítorí kété tí ìfẹ́ ayé bá ti wọ ọkàn rẹ. it will remove the love of God in you á yọ ìfẹ́ ọlọ́run kúrò ní ọkàn and rẹ. make you worldly. á sì wá sọ di ẹtẹni ayé. And one of those things that take people to hell is the worldliness. ọ̀kan lára àwọn tí mú èèyàn lọ sí ọ̀run àkàdì òun náà ni ìwà bí ayé yìí. That is the reason why John gave that counsel. ìdí nìyẹn tí Jòhánù tó fi fún wa ní ìmọ̀ràn yìí. Leave any man. ó ní bí ẹnikẹ́ni It doesn't matter what you are. kò tí ẹ̀ já mọ́ orí ẹni tó lè jẹ́. You can be a child of God. ó lè jẹ́ ọmọ ọlọ́run. You can be a deacon or a deaconess in church. ó lè jẹ́ díákònì lórí You lóbìnrin. can be an elder. ó lè jẹ́ alàgbà. You can be a ó lè pastor. jẹ́ olùṣàgùtàn. Bible say, ìwé mọ́sán wípé once a pastor love the world, ó ní nígbàkúgbà tí olùṣàgùtàn bá ti fẹ́ràn ayé. or a deaconess love the world, tàbí díákònì lóbìnrin fẹ́ràn or ayé. a church leader love the world, tàbí alàgbà ìjọ tó fẹ́ràn ayé. the love of God, ìfẹ́ ọlọ́run it will die in him. á kú pátápátá nù rẹ̀. If you look at the book of 2 Timothy, tí a bá wo ìwé kejì Tímótì chapter 4, orí ìkẹrin. let's see that example. ẹ já wo àpẹẹrẹ yìí. 2 Timothy chapter 4, ìwé kejì Tímótì orí ìkẹrin verse 10. ẹsẹ̀ kẹwàá. Have you seen it? ṣé ẹ ti débẹ̀. 2 Timothy 4, verse 10. ìwé kejì Tímótì orí ìkẹrin For ẹsẹ̀ kẹwàá. Demas has forsaken me. See it very well, oh. Having what? Loved this present world. And is departed unto Thessalonica, Christian to Galatian, Titus unto Dalmatia. ó ní nítorí Dámà ti kọ̀ mí sílẹ̀ nítorí ó fẹ́ ayé ìsinsìnyí ó sì lọ sí Tẹsalóníkà Kírẹ́sílẹ́nì àti Galatia Títù sí Dalmatia. Demas was a companion in mission with Paul. Dámà sì tí a sọ yìí alábàáṣiṣẹ́ papọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú Pọ́ọ̀lù ni. Very consistent and very devoted. àní kìrìsìtẹ́nì tó fara rẹ̀ jì pátápátá fún iṣẹ́ Ọlọ́run ni. But at the point, ṣùgbọ́n ní ìpele kan náà the yẹ love of the world enter into his heart. ìfẹ́ ayé yìí wọnú ọkàn rẹ̀. And when that love enter into his heart, ìgbà tí ìfẹ́ yìí wọnú ọkàn rẹ̀. it will remove the love of God. ó yọ ìfẹ́ Ọlọ́run kúrò. So what danger that we have in this? ewu kan tó wà bẹ́ẹ̀ ni pé And once you love the world, ní kété tó bá ti fẹ́ràn ayé yìí that love of God will die in you. ìfẹ́ instantly. Ọlọ́run yẹn kú lẹ́sẹ̀kẹsẹ̀. That is the number one reasons why the counsel came. Do not love the world, because if any love the world, the love of God will die in him. ìdí nìyẹn tí ìmọ̀ràn yìí fi wá wípé kí ẹnikẹ́ni kí ó má ṣe fẹ́ràn ayé nítorí kété tó bá ti fẹ́ràn ayé ìfẹ́ Ọlọ́run máa kú pátápátá nù. Number two, ìdí kejì the love of the world is against God. ìfẹ́ ayé yìí ó lòdì sí Ọlọ́run. Whoever love the world is an enmity to God. ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé yìí ọ̀tá ló jẹ́ sí Bible Ọlọ́run. says ìwé mẹ́sàn-án in wípé 2 Corinthians níwọ̀n kejì Kọ́ríńtì that the love of God pípẹ́ ìfẹ́ or Ọlọ́run the love of the world àbí ìfẹ́ ayé is yìí an enmity to God. ọ̀tá ni sí Ọlọ́run. So all those who are in the world, gbogbo àwọn tí ń bẹ nínú ayé yìí who believes and imbibe, tí wọ́n gbàgbọ́ tí wọ́n sì fọwọ́ fún who live by the system of the world, tí wọ́n sì ń gbé pẹ̀lú àṣà ayé who yìí follow the method of the tí world, wọ́n tẹ̀lé sísẹ̀ntẹ̀lé ayé in yìí dressing, in anything, ní ìwọṣọ àti àwọn kan in ceremonies, nínú ayẹyẹ wọn in burial, ní ìsìnkú they are enemy of God. ọ̀tá ni wọ́n jẹ́ sí Ọlọ́run.
The moment a Christian of a kind àní ní kété tí lu kìrìsìtẹ́nì ìlú wa yìí. begin to now join the world tó bá ti bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ ayé. and follow their method, tó sì ń tẹ̀lé ìlànà and wọn. follow their pattern, tó tẹ̀lé bọ́sẹ̀ sì kan. and follow their tó way, sì ń tẹ̀lé ọ̀nà wọn. he becomes enemy of God. irú ẹni bẹ́ẹ̀ ti ń di ọ̀tá Ọlọ́run. Look at the Bible. ẹ wo Bíbélì Verse 16. orí ìkẹrìndínlẹ́. He said, for all that is in the world, the lust of the flesh, the lust of the eye, and the pride of life is not of the Father, but is of the world. ó nítorí ohun gbogbo tí bẹ ní ayé ìfẹ́kùfẹ́ ara ìfẹ́kùfẹ́ ojú àti ìlera ayé kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. So, which means God the Father said this morning, eléyìí wá túbọ̀ sí pé Ọlọ́run bàbá tó náà wúrọ̀ yìí. the love of the world, ìfẹ́ ayé this new path, àní ọ̀nà ọ̀tún yìí. which Christian wanted to imbibe and follow, eléyìí tí kìrìsìtẹ́nì fẹ́ gbà tí wọ́n sì fẹ́ máa tẹ̀lé. is against the Father. ó lòdì sí bàbá. God does not want it at all. Ọlọ́run ò fẹ́ rárá. Because once you now begin to love the world, nítorí kẹ́tọ́ bá ti bẹ̀ sí fẹ́ràn ayé yìí. you are hating God. o ti kórìíra Ọlọ́run. So you are separated from God. ó túbọ̀ sí pé o ti yára rẹ sọ́tún It kórìíra Ọlọ́run. means now you are the enemy of ó God. túbọ̀ sí pé o ti wá di ọ̀tá It Ọlọ́run. means you have joined the second category of people that live in the world. ó ti wá túbọ̀ sí pé o ti darapọ̀ mọ́ ipa kejì àwọn tí gbé ayé You yìí. are not friend of God again. ó ì sí ọ̀rẹ́ Ọlọ́run mọ́. So that is the reason why Bible says, orílẹ̀ tí ìwé mọ́ mi sọ wípé don't become enemy of God. má di ọ̀tá Ọlọ́run. Because those who are in the ó ní world, àwọn tí bẹ́ẹ̀ náà yé. they are the enemy of God. ọ̀tá ló jẹ́ sí fún Ọlọ́run. And whoever change his mind ẹnikẹ́ni tó bá sì yí ọ̀kan rẹ̀ to padà. begin to imbibe the new path láti máa gbé gẹ́gẹ́ bí ipa ti ọ̀tún yìí. and doesn't want to do the old path again, tí ò fẹ́ ṣe ti ìlànà ìgbàanì mọ́. which the Bible recommended, eléyìí tí Bíbélì fọwọ́ sí. he becomes the enemy of God immediately. irú ẹni bẹ́ẹ̀ di ọ̀tá fún Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Let's see the third reasons. ẹ jẹ́ àwọn ìdí kẹta Before we close this message, ká tó parí ìwàásù yìí. let's look at the third reason ẹ jẹ́ àwọn ìdí kẹta why God says we should not love the world. tí Ọlọ́run sọ wípé kí a má ṣe fẹ́ràn ayé yìí. Go back to that 1 John ẹ jẹ́ padà sí ìwé kìíní Jòhánù ní chapter 2. orí ìkejì. He said, and the world, verse 17, and the world passeth away, and the lust thereof. But he that doeth the will of God abideth forever. ó ní ayé yìí sì ń kọjá lọ àti ìfẹ́kùfẹ́ rẹ̀ ṣùgbọ́n ẹni tó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. What does Bible mean by that? kí ni ìwé mọ́ tọ́ka sí nípa eléyìí. This world you are looking at ayé tí ẹ ń wò yìí. is a temporary place. ayé tó kọ̀ wá fún ìgbà díẹ̀ ni. Go to the advanced world. lọ sí àwọn ayé tó jẹ́ pé wọ́n ti ní ohun gbogbo tí You wọ́n will fẹ́. see how things look like over there. ẹ ò rí bí owó ṣe rí bẹ́ẹ̀. If you travel abroad once, ṣé bá gbìyànjú láti lọ sí òkè òkun you lẹ́ẹ̀kan. will prefer not to stay in Nigeria again. ẹ ò ní fẹ́ dúró lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. The first time I traveled abroad, ìgbà àkọ́kọ́ tí mo rìnrìn àjò and sí I was òkun coming back, tí mo ń padà bọ̀. and they said, welcome to Nigeria, tó sọ pé ẹ káàbọ̀ sí orílẹ̀‐èdè I Nàìjíríà. shed tears. mo sun ẹkún. The reason is this. ìdí ni pé When you look at the world, tó bá wo ayé you will see that the world is now very powerful. wàá rí i pé ayé yìí ti wá lágbára púpọ̀. There is a car now ọkọ̀ kan wà báyìí that if you have money you can buy. tó bá lówó tó lè rà á. That car is aeroplane and car. ọkọ̀ yẹn bó ṣe lè fò náà ló lè rìn lẹ̀. If you are in a go slow, tó bá wà níbi tí súnkẹrẹ just kẹrẹ press flat. wàá kàn tẹ ohun tó máa tẹ̀. It will just lift. á kàn gbéra rẹ̀ sókè. You can see it in the website now. ẹ lè rí báyìí lórí àwọn It ayélujára. will travel á sì rìnrìn á sì and rìn fly. á fò. so that when you get to a place that you know there's no go slow again, tó bá débi tó rí mọ̀ pé kò sí súnkẹrẹ gbàkẹrẹ you press it again. wàá tún tẹ̀. It will go down fúnra ẹ̀ látọ̀ padà and wá move sílẹ̀. the tire. á sì táyà rẹ̀ á sì sọ̀kalẹ̀ á máa rìn lọ. If you get to potholes tó bá débi tí kò tó and wà it cover about 3 or 4 kilometers, tó rí mọ̀ pé ó máa rìn ó pọ̀ just púpọ̀. press fly. wàá kàn tẹ̀ pé It will lift agbéra rẹ̀ and sókè begin to move. á bẹ̀rẹ̀ sí lọ. When you get to where the road is good, tó bá débi tí ọ̀rọ̀ ti dára just press it again. ó tún lè It will tẹ̀ go down á tún padà wá and move sílẹ̀ with tire. á tún máa fẹsẹ̀ rẹ̀ rìn. It has reached that level. ó ti dé ìpele yẹn. But the Bible tells us ṣùgbọ́n ìyẹn sọ fún wa. the one you see now eléyìí tó ayé tó rí yìí. and all those things that you are looking at, àti gbogbo tó rí yìí. the building, ilé ni the glory, ògo rẹ̀ ní. the system, àti àṣà ní. the garment, àti aṣọ. they are going to be temporal. gbogbo rẹ̀ kàn wà nígbà díẹ̀ ni.
says, òdì náà tí ìwé mọ́ sọ wípé. do not lay your treasures on earth. ó ní ẹ má ṣe tò ìṣúra yín jọ sí ayé The yìí. reason is ìdí this. ni wípé This one we are looking at ayé tí a wọ̀ yìí. is temporal. wọ́n gbà díẹ̀ ni. Even if it is not temporal, tí o bá tẹ̀ jẹ́ wọ́n gbà you díẹ̀. are temporal here. ìwọ gan fúnra wọ́n gbà díẹ̀ lóní. Very, very temporal. ìwọ̀n gbà díẹ̀ lóní. If you build a house, tó bá kọ́ ilé. I'm sure ó dá mi lójú. somebody else will use that house later. ẹnìkan mìíràn ló máa lo eléyìí nígbà tó bá ṣe o. So it means ó túmọ̀ sí. the one you are banking upon, eléyìí tó lóní tó fẹ́ tó fẹ̀yìntì yìí. the one you are banking upon ayé tó gbẹ́kẹ̀lé yìí. is just for a while. ó kàn wà fún ìwọ̀n gbà díẹ̀. Bible says ìwé mọ́ sọ wípé. the world passeth away. ó ní ayé rẹ̀ kọjá lọ. At the end of the day, ní ọ̀pọ̀ ohun gbogbo. all these things shall be born. ohun gbogbo tẹ́ rí yìí ni wọ́n fi náà run. Bible say all these things you are looking at ìwé mọ́ sọ gbogbo tẹ́ rí yìí. shall be born with fire. ó ní iná làwọn fi dúró gbogbo rẹ̀. Then why are you putting your confidence here? èyí ṣe tó wọ́n fi ìgboyà rẹ̀ sínú ayé ń bí. The Bible says ìwé mọ́ sọ wípé. this one we are looking ó ní at, ayé tí àwa wọ̀ yìí. it will soon go. ó ní kò ní pẹ́ tí òfin rẹ̀ kọjá lọ. So when you love the world, ìgbà tó bá fẹ́ràn ayé. then it means wọ́n túmọ̀ sí. you are saying ó ń sọ wípé. part of the system, ara ayé yìí lójú. and you are a temporary human being. ó sì jẹ́ ẹni tó ní ìwọ̀n gbà. And when the world now is swept away, ìgbà tí a bá gba ayé yìí lọ. you'll be swept away with the a world. ó tún gba ẹ̀ pẹ̀lú ayé yìí. Say, I will not be swept away with the world. sọ pé àwọn onígbà mi máa yé. But if you love the world, tùmọ̀ tó bá fẹ́ràn ayé you yìí. will pass away. wọ́n náà rí kọjá lọ. Let me give you an example jẹ́ kí n fẹ́ lápẹ̀rẹ̀. before we pray. ká tó gbàdúrà. There was one woman. obìnrin kan wà. The Bible did not mention her name, ìwé mọ̀ dárúkọ rẹ̀. but he mentioned the name of her husband. ṣùgbọ́n ó dárúkọ ọkọ rẹ̀. And that man was Lot's wife. That one was Lot's wife. obìnrin yẹn ó jẹ́ ìyàwó lọ́ọ̀tì. You remember when God was going to destroy Sodom and Gomorrah? mo mọ̀ pé òní gbàgbé gbàtọ́ lọ́wọ́ fẹ́ run Sódómù àti Gòmórà. And God said, Ọlọ́run sọ wípé. I cannot destroy the righteous with the godly. pé èmi ò lè pa olódodo àti aláìṣòdodo run papọ̀. Abraham was begging God, Ábúráhámù bí Ọlọ́run. don't destroy them. jọ̀wọ́ má pa wọ́n God run. said, no, Ọlọ́run sọ pé rárá. I'm tired of this place. ọ̀rọ̀ ń sú mi. Their sin have increased. ẹ̀ṣẹ̀ wọn ti pọ̀ sí i. They commit crime every morning. wọ́n fi gbogbo ojúmọ́ dáràn. They commit murder every wọ́n sì day. ń pààyàn lójoojúmọ́. He told ó Abraham, wá sọ fún Ábúráhámù. if I find 20 people there, wọ́n ti máa rí olódodo ènìyàn well, ogún. I can consider. ó ní mo lè fi wọ́n But lẹ̀. obviously there are not many people in Sodom and Gomorrah. ṣùgbọ́n ó dájú pé kò sí ogún ènìyàn tó jẹ́ olódodo ní. When they go there, ìgbà tó ń débẹ̀. they only find Lot, ó kèrè Lọ́ọ̀tì. his 3 children, ọmọ rẹ̀ mẹ́ta and the wife. àtìyàwó rẹ̀. 5 people. ó jẹ́ èèyàn márùn-ún. And there is one of them that loved the world. ọ̀pẹ lára wọ́n sì wá fún àtọ́jẹ́ pé ó fẹ́ràn ayé. Now, when it was time for them to run, ìgbà tó wá tó àkókò fún wọn láti sá eré. he just told them. ángẹ́lì yẹn sọ fún wọn. He told ó Lot. sọ fún Lọ́ọ̀tì. He told the 3 children. ó sọ fún àwọn ọmọ He mẹ́ta. told ó wife. sọ fún ìyàwó. Now, báyìí. take a flight. ẹgbẹ́ Begin to ẹ run. bẹ̀rẹ̀ sí sá eré. Because we are waiting for you. torí pé à ń dọ́dẹ̀ yín. It's only when you escape we will burn this town. ìgbà tẹ́ ẹ bá tó bọ́yọ̀ làwọn tó túná run So ìlú take yìí. your leave now. ẹ yá gbéra yín báyìí. Don't carry anything. No. ẹ má ṣe mú ọgbọ́n wo. Just begin to run ẹ now. sá bẹ̀rẹ̀ sí sáré lọ. And they started running. wọ́n bẹ̀rẹ̀ sí sáré. They started wọ́n running. bẹ̀rẹ̀ sí sáré. But you know that the heart of wise Lot loved the world. ṣùgbọ́n ó ṣàwárí wípé ọkàn aya Lọ́ọ̀tì ó fẹ́ràn ayé. She had acquired many things in Sodom, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ ìṣúra jọ ní which sọ́kùnrin. she put inside the wardrobe. eléyìí tó kó sínú wọdúrópù rẹ̀. If you see some women's wardrobe now, wá níbi táwọn obìnrin mìíràn you kọ́. will see the world in their wardrobe. ẹ ó rí ayé nínú ibi tó kó nǹkan pamọ́ sí. You will see to match. ẹ ó rí. Yellow shoe, yellow tie, yellow shirt, yellow this, one part. Another one, green. Everything they wear is green all through. Another one, pink. Their wardrobe is full of the world. ó tá a sọ pé tá a bá rí ibi tí obìnrin mìíràn kó aṣọ tàbí tó kó nǹkan pamọ́ sí. bẹ́ẹ̀ bá ṣe rí aṣọ eléyìí aláwọ̀ ewé ni bàtà aláwọ̀ ewé ni gèlè aláwọ̀ ewé laṣọ àwa ní àkàn eléyìí tó aláwọ̀ rẹ̀sùrẹ̀sù àwa gbogbo tó kójọ síbẹ̀ ayé ni. All the rich one they are wearing, it is with them color with the bag they are going to put. aago tó ń gbé sọ́wọ́ gan bákan náà ló ṣe rí pẹ̀lú báàgì àpamọ́wọ́ They wọn. are like lost wives. wọ́n dàbí ìyàwó lọ́ọ̀dì. The whole world is in their wardrobe. gbogbo ayé ń bẹ nínú wọn. The world is in their kitchen. ó wà ní The way the world does kitchen now, àní báyà yé ṣe that is the way they do their thing, yo. ibi ìdáná wọn báyìí náà làwọn náà ṣe ṣe tiwọn. The way the bedroom of the world is now, àní bí ibùsùn àwọn ayé ṣe they will say that's the way the world is doing it now. wọ́n ní báyé bá ṣe ṣe nìyẹn. They are the type of people that you can rate with lost wife.
àwọn bẹ́ẹ̀ ni irú àwọn tó jẹ́ pé ẹ lò fi òdiwọ̀n ìyàwó Lọ́ọ̀tì. Lot's wife had imbibed Sodom and Gomorrah method. ìyàwó Lọ́ọ̀tì ó ti gbà gẹ́gẹ́ bí àwọn ará ayé ṣe ń ṣe tiwọn. All that were in Sodom were in his house. ohun gbogbo tí wọ́n ṣe ní Sódómù ó wà ní ọ̀kan rẹ̀. They were in his ó house. wà ní ọ̀kan rẹ̀. They were in his ó house. wà nílé rẹ̀. They were in the kitchen. ó wà nílé They were in the wardrobe. ó wà níbi tó ń kọ́ kàpamọ́ sí. So when they say wrong, ìgbà tó sọ pé sáré. because the heart is not with God again, torí pé ọkàn rẹ̀ ò sí pẹ̀lú she was an enemy of God. ọ̀tá Ọlọ́run ló jẹ́. She can't escape. kò lè bọ́yọ. She can't get over. kò lè. So when they were going, ìgbà tí wọ́n lọ. it was the thinking of that thing that dominated at all. èròǹgbà ó tó kó pamọ́ yẹn My lọ́wọ́. wardrobe, my earring, my shoe, my tomash, my bag, my this, my that. tó ń tóbi títọ̀ ọ̀hún. They said, don't look back, but those things will not allow Lot's wife to look forward. wọ́n sì sọ wọn pé má bójú wẹ̀yìn o ṣùgbọ́n tó ti kó pamọ́ yẹn kò lè gba ìyàwó Lọ́ọ̀tì láti má bójú wẹ̀yìn. One woman died some time ago. arábìnrin kan búlẹ̀ ìpẹ́ yìí. I don't know whether you had history. bóyá ẹ gbọ́ nípa ìtàn rẹ̀. She died. ó kú. She's a very serious woman in the church of her kind. àní ó jẹ́ ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ká mi lára nínú ìjọbi tiwa bí eléyìí. But she had a problem. ṣùgbọ́n ní ìṣòro kan. Before she became a Christian, kó tó di kìrìsìtẹ́nì. she had gotten a lot of things ọ̀pọ̀ ló ti ní. which are very, very worldly. eléyìí tó jẹ́ ti ayé yìí. Clothes, bangles, aṣọ ni necklaces, everything. ẹ̀gbà ọrùn ni. So now that she became a Christian, báyìí tó wá di I kìrìsìtẹ́nì. had this message. ó wá gbọ́ wọ́n ṣùgbọ́n eléyìí. She decided to abandon those things. ó wá pinnu láti kó àwọn kan wọ̀nyí kó kọ̀ wọ́n She sílẹ̀. now went and looked for a particular box ó wá lọ láti lọ wá àpótí kan. and put those things inside. ó sì kó gbogbo rẹ̀ kó And sínú put a rẹ̀. padlock. ó sì wá fi kọ́kọ́rọ́ And lock it. ó sì tì wọ́n pa. And keep the key ó sì fi kọ́kọ́rọ́ inside rẹ̀ her pamọ́. wardrobe. ó fi kọ́kọ́rọ́ pamọ́. She said, ó wá sọ wípé peradventure, bóyá o. my children who are going to be born now, àwọn ọmọ mi tí máa bí. who will not be fanatical like us, sáà nígbà wèrè mẹ́sìn bí mo ṣe gbá yìí. they will come to use it later. wọ́n á lè padà wá láti wá lo ẹ̀gbà ọrùn àtẹ̀gbà etí yìí. You know there are some people, ẹ mọ̀ gbá àwọn kan wà. they will be doing well, oh, wọ́n á máa ṣe but dáadáa their o. children will be doing badly. ṣùgbọ́n àwọn ọmọ wọn máa ṣe They will kẹ́kẹ́. say that is the new thing. No children of this generation can be like us. ẹ wá ní ọmọ ẹ̀rọ ayé ìṣẹ̀lọ́mọ ẹ̀rọ kò lè wò yí lé. They will leave them alone. They say that's their own time. ẹ wá fi wọ́n lẹ̀ pẹ́ ẹ̀gbà tí wọ́n nìyẹn jẹ́jọ́ ayé rí wọn. She said, ó sọ wípé if I burn this thing now, tí n bá fi náà run kiri my báyìí. children who will come after me, àwọn ọmọ mi ti bá padà bí lẹ́yìn they ọ̀rẹ́ may not yìí. like all this thing we are doing. No. wọ́n lè má fẹ́ ilé táwa gbà yìí. They may like to put all this thing wọ́n lè on. fẹ́ láti wá fi kàn wọ́n She sọ́run. packed those things inside ó wá kógun rẹ̀ sínú and she àpótí. put a lock ó sì fi kọ́kọ́rọ́ sí i. and put that key. ó wá fi ọmọ kọ́kọ́rọ́ pamọ́. When she died, ìgbà tó wá kú. by standard, nípa she àgbékalẹ̀. was qualified for heaven. ó yẹ fún ọ̀run. Except that thing she locked inside. àyàfi àwọn nǹkan tó kó pamọ́ yìí. She got to the gate of heaven. ó wá dé bèbè ọ̀run. She lined up òun náà tó. as it was usually done. bó ṣe ń tò. They were doing it. wọ́n ṣe é. They were doing it. Wọ́n ṣe é. They were doing it. When she get to her turn, ìgbà tó kàn án. they check her name in the book of life. wọ́n wo orúkọ rẹ̀ ní ìwé They yìí. could not find the name of wọ́n lè rí the orúkọ rẹ̀ ní ìwé yìí. She started crying. ó bẹ̀rẹ̀ sí sọkún. I'm a Christian. Kìrìsìtẹ́nì ni I'm mí. a choir leader. I'm a woman leader. I did all this. She was crying. She was shouting. She was crying. She was rolling on the ó ground. sì yí lẹ̀. When she began to cry, Jesus, Jesus, ìgbà tó kọ́ Jesus appeared. Jésù farahàn. and said, allow her to go back. ó ní ẹ fàyè gbà kó padà. She now came back to life. ó wá jí wá sí ayé ń bí. They have told her that why you can't enter here is because of that your thing. wọ́n sì wá sọ pé ìdí tó fi lè wọ ọ̀run òun ní nǹkan tó kó pamọ́ yìí o. So when she just woke up like that, ìgbà tó everybody was afraid. ẹ̀rú bá àwọn Then ènìyàn. that's waking up. bó ṣe jí. They didn't know that she came to remove those things. wọ́n mọ̀ pé wá láti wá kó àwọn kan She wọ̀nyí. just went to that place. ó kàn lọ sí ibẹ̀ She yẹn. took the key. ó mú kọ́kọ́rọ́ yẹn. Took that thing. ó sì kó oge She yẹn. went to the shalanga. ó lọ sí She làkìrín. threw it. ó sì kó sí. She went back to the bed again. ó padà sórí And ibùsùn. died immediately. ó dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. When now she go back to the gate, bó ṣe wá dé ẹnu they bọ̀dọ̀ say, báyìí. welcome to your father's house. wọ́n ní kó káàbọ̀ ọmọ ọ̀dọ́ rere sílé bàbá rẹ̀. Which means she would have gone to hell like Lot's wife. eléyìí tó tún sí pé bàbá ti lọ sí ọ̀rọ̀ ìpàdé gẹ́gẹ́ bí aya Lọ́ọ̀tì. If not because of that last minute mercy she ṣé received, bá ṣe àánú ìkẹyìn tó rí gbà. which is not common at all. eléyìí tó lè má tẹ́tẹ́lẹ̀ ẹlòmíràn má lè rí gbà. Remember Lot's wife. rántí aya Lọ́ọ̀tì o. Because she loved the world, torí pé ó fẹ́ràn ayé. she became pillar of salt. ó sì di ọ̀wọ́n iyọ̀.
is still there now until today. ó sì wà mbẹ́ bí mo ṣe sọ yìí. Scientists discovered the wife of Lot. àní àwọn onímọ̀jìnlẹ̀ ṣàwárí ìyàwó Lọ́ọ̀tì. It's still there now. The picture is there. ó wà mbẹ́ àwòrán rẹ̀ wà mbẹ́. Close your eyes now. di ojú rẹ̀ báyìí. It's time to pray. àkókò tó fún wa láti. The love of the world takes people to hell. ìwà bí ayé àbí ìfẹ́ ayé máa ń gbé èèyàn lọ sọ́run àpáàdì. That is one of the qualifications for hellfire. ọ̀kan lára àwọn àmúyẹ láti wọ ọ̀run àpáàdì. The love of the world. ìfẹ́ ayé. That's why this church oníṣẹ́ fẹ́ pẹ́ ìjọ yìí. wanted us to go back to the old path. tó ń fẹ́ pé ká padà sí ìlànà ìgbà. And love not the world. pé kó bá sọ fẹ́ràn ayé. You love the kó world. bá fẹ́ràn ayé. Your salvation. ìgbàlà rẹ. Your holiness. ìwà mímọ́ rẹ. Your righteousness. òdodo rẹ. Your purity. ìwà mímọ́ Is rẹ. faith. asán ni o. Pray this morning and say, Father, sọdún òwúrọ̀ gbé bàbá mi. if there is any iota tí o kọ́ bá wà. of the love of the world tí ìṣe ti ìfẹ́ ayé. that have entered my heart eléyìí tó ti wọ ọkàn mi. this morning, ní òwúrọ̀ yìí. search me, O God. olúwa wá mi wá Go sí into i. my heart now. olúwa lọ sínú ọkàn mi. Are you praying at kó all? mú un kúrò. In Jesus' name we pray. ní orúkọ Jésù la I gbàdúrà. prefer you stand up and lay hands on your heart. Don't come out. á wù mí pé kó o dìde dúró kó o gbé ọwọ́ lé òkè àyà rẹ má jáde síta. Just put your hands on your heart. Your heart is at the left side. gbé ọwọ́ rẹ sí ọwọ́ ọ̀tún rẹ sí àyà rẹ. Use your right hand. ọwọ́ ọ̀tún rẹ gbé sí àyà rẹ. Your heart is at the left side. ọwọ́ òsì ni ọkàn rẹ wà. You will say after me. wàá wí tẹ̀lé mi. You say, Father. sọ pé bàbá. Say it louder. bàbá. Say, Father. bàbá. I know mo mọ̀ with my understanding pẹ̀lú ìmọ̀ye mi that you love the world pé o fẹ́ràn ayé yìí. and gave Jesus Christ to the world o sì fi Jésù fún ayé yìí. so that whoever believe in him pé ẹnikẹ́ni tó bá gba Jésù yìí gbọ́. should not perish pé yóò ní ṣègbè o. but have everlasting life. ṣùgbọ́n yóò ní ìyà nípẹ̀kun. I believe you èmi gbà ọ́ gbọ́. that you are the one that sent Jesus wípé ìwọ ló rán Jésù. and Jesus came. Jésù sì wá. Bible told me ìwé mọ̀ sọ fún mi. he was born of a virgin. wípé àti pàṣẹ wúdíá bíi. I understand him. òye rẹ̀ yé mi. I distinguish him mo sì dá yàtọ̀ sọ́tọ̀. from other Jesus. kúrò lọ́dọ̀ àwọn Jésù mìíràn. There is one Jesus called Justus. Jésù kan wà tá a lè jọ́ stọ́ọ̀sì. I don't refer to that one. èmi ò sọ nípa eléyìí. I refer to the particular Jesus mo ń sọ nípa Jésù. who came ẹni tó wá. and died. tó sì kú. Bible told me ìwé mọ̀ sọ fún mi. Jesus died. Jésù kú. He was buried a sì sí. and he resurrected. ó sì jíǹde. I believe how Jesus died. mo gbàgbọ́ bí Jésù ti kú. I believe how he was buried. mo sì gbàgbọ́ bó a ṣe sí. I believe how he resurrected. mo sì gbàgbọ́ bó ṣe jíǹde. Therefore this morning nídìí náà ní òwúrọ̀ yìí. I love Jesus. mo nífẹ̀ẹ́ Jésù. I love mo God. nífẹ̀ẹ́ Ọlọ́run. I love heaven. mo sì nífẹ̀ẹ́ ọ̀run. And with my mouth pẹ̀lú ẹnu mi. I say clearly mo wá sọ gbangba-gbangba. Jesus Jésù. is the Son of God. ọmọ Ọlọ́run ní í ṣe. He came. ó wá. He died. ó kú. He resurrected. ó jíǹde. Therefore Jesus nítorí náà Jésù. fill all my heart. kún gbogbo ọkàn mi. Multiply. máa pọ̀ sí. Become millions. di mílíọ̀nù. Become components. di ọ̀pọ̀lọpọ̀. Fill my heart. kún ọkàn mi. Fill my brain. kún ọpọlọ mi. Fill my body. kún àgọ́ ara mi. Fill my spirit. kún ìmọ̀ mi. Fill me up. kún mi. I open the door of my heart. mo ṣílẹ̀kùn ọkàn mi fún ọ. Fill me kún now. mi. As you enter into me bó ṣe wọnú mi. again and again, lójoojúmọ́ sí. there is something to take away. ọkàn wà tó fẹ́ mú kúrò. The love of the world. òun náà ní ìfẹ́ ayé. I don't want it again. èmi ò fẹ́ mọ́. I want to go back to the old path. mo fẹ́ padà sí ìlànà ìgbàanì. All the way the world are doing their thing now. gbogbo bí ayé ṣe ń ṣe nǹkan wọn báyìí. And I enter into my heart. tó lè ti wọnú ọkàn mi. Holy Spirit. ẹ̀mí mímọ́. Enter my heart. wọnú ọkàn mi. Remove the word from there. ayé kúrò nínú ọkàn mi. I want to go to heaven. mo fẹ́ lọ sí ọ̀run. I don't want to be like lost mo wife. fẹ́ dàbí ìyàwó Lọ́ọ̀tì. Take the word from me. mú ayé kúrò nínú ọkàn mi. Put Jesus in my heart. fi Jésù sínú ọkàn mi. Put heaven in my fi heart. ọ̀run sínú ọkàn mi. Take the word away from me. mú ayé kúrò nínú ayé mi. Put Jesus in my fi heart. Jésù sínú ọkàn mi. Put heaven in my fi heart. ọ̀run sínú ọkàn mi. Remove the fi word. ayé kúrò. Oh Lord God Almighty.
Jesus. adúpẹ́ lọ́wọ́ yín Jésù. Don't say after me again. má sọ pẹ̀lú mi mọ́. Just say amen. máa ṣe àmì báyìí. In Jesus' name. ní orúkọ Jésù. Almighty God. Ọlọ́run alágbára. This retreat is saying, àní ìgbàgbọ́ yìí sọ wípé. go back to the old path. ẹ padà sí ìlànà ìgbàanì. And all of us who are here this morning, gbogbo àtúnṣe ìgbà mílíọ̀nù wúrọ̀ yìí. we believe this message. a gba ọ̀rọ̀ yìí gbọ́. Go back to the old pé path. ká padà sí ìlànà ìgbàanì. Because the new path, torí the new path ọ̀nà ọ̀tun yìí is of the world. ti ayé ni. And God, this morning we are praying Olúwa ní òwúrọ̀ yẹn ń gbàdúrà. that those who are standing up now, bẹ́ẹ̀ bí àwọn dídúró yìí. who love this message, tí wọ́n fẹ́rẹ̀ wá sí who yìí. believe in this tí message, wọ́n gbàgbọ́ ní wá who sí yìí. accept this tí message, wọ́n gba ìwá sí who yìí. pray this tí message, wọ́n gbàdúrà ìwá sí I yìí. say, mo wí pé. oh Lord, Olúwa Ọlọ́run. fill their heart now in Jesus. fún ọkàn wọn lórúkọ Jésù. Second circumcision, ìkọlà ìkejì. second touch. àní ìfọwọ́tọ̀ kejì. Give them second fún touch, wọn ní ìfọwọ́tọ̀ kejì. second circumcision, àti ìkọlà ìkejì. second regeneration. àti ìbí ọ̀tún ìkejì. I pray this morning mo gbàdúrà lówùrọ̀ that yìí. the things of the world, wípé ti ayé the yìí. pride of life, ìrẹ́ra ti ayé yìí. the pride of heart, ìrẹ́ra ti ọkàn. the pride of heart, àti ìrẹ́ra ojú. the loss of heart, ìfẹ́wé ojú. the loss of the flesh, ìfẹ́wé ara. which the enemy put in our heart eléyìí tí àwọn ọ̀tá fi sí ọkàn to wa. make us enemy of láti God. sọ wá di ọ̀tá I Ọlọ́run. pray this morning, mo gbàdúrà lówùrọ̀ yìí. remove them in Jesus. lórúkọ Jésù. Give us heaven, fún wa ní ọ̀run. love for God, ìfẹ́ sí Ọlọ́run. love for heaven, ìfẹ́ fún ọ̀run. love for humanity, ìfẹ́ fún àwọn ènìyàn. not love of the world. kì í ṣe fi ayé. Thank you, Father. adúgbò lọ́wọ́ yín bàbá. In Jesus' name we pray. ní orúkọ Jésù ni mo gba àdúrà.